Òwe orí karùn-ún. Ìkìlọ̀ láti yàgò fún àgbèrè. Ọmọ mi, fiyèsí ọgbọ́n mi kí o sì dẹ́tí rẹ sí òye mi, kí ìwọ sì lè ní ìṣọ́ra, kí ètè rẹ sì lè pa ìmọ̀ mọ́. Nítorí ètè àwọn àjèjì obìnrin á máa sun bí oyin, ọ̀rọ̀ rẹ̀ sì kúnná ju òróró lọ. Ṣùgbọ́n ní ìgbẹ̀yìngbẹ́yìn, ó korò ju òróǹro lọ, ó mú bí idà olójú méjì. Ẹsẹ̀ rẹ̀ sọ̀kalẹ̀ lọ sí ọ̀nà ikú, ìgbésẹ̀ rẹ̀ lọ tààrà sí ibojì òkú. Kí ìwọ má bàa já ipa ọ̀nà ìyè, ọ̀nà rẹ̀ rí pálapàla ṣùgbọ́n kò tilẹ̀ mọ̀. Nítorí náà, ẹ̀yin ọmọ mi, ẹ dẹ́tí sí mi, kí ẹ̀yin kí ó má ṣe yàgò kúrò nínú ọ̀rọ̀ tí mo sọ. Rìn ní ọ̀nà tí ó jìnnà sí tirẹ̀, má ṣe súnmọ́ ẹnu ọ̀nà ilé rẹ̀. Àìṣe bẹ́ẹ̀, ìwọ yóò gbé gbogbo ọlá rẹ lé ẹlòmíràn lọ́wọ́, àti ọjọ́ ayé rẹ fún ìkà ènìyàn. Kí a má bàa fi ọrọ̀ rẹ fún àjèjì ènìyàn, kí làálàá rẹ sì sọ ilé ẹlòmíràn di ọlọ́rọ̀. Ní ìgbẹ̀yìn ayé rẹ, ìwọ yóò kérora, nígbà tí agbára rẹ àti ara rẹ bá ti jòrò tán. Ìwọ yóò wí pé, mo ti kórìíra ẹ̀kọ́ tó, ọkàn mi ṣe wá kórìíra ìbáwí. N kò gbọ́rọ̀ sí àwọn olùkọ́ mi lẹ́nu, tàbí kí n fetí sí àwọn tí ń kọ́ mi lẹ́kọ̀ọ́. Mo ti bẹ̀rẹ̀ ìparun pátápátá ní àárín gbogbo àwùjọ ènìyàn. Mu omi láti inú kànga tirẹ̀, omi tí ń ṣàn láti inú kànga rẹ̀. Ó wá yẹ kí omi ìsun rẹ̀ kún àkúnya sí ojú ọ̀nà, àti odò tí ń ṣàn lọ sí àárín ọjà. Jẹ́ kí wọ́n jẹ́ tìrẹ nìkan, má ṣe ṣe àjọpín wọn pẹ̀lú àjèjì láéláé. Jẹ́ kí orísun rẹ kí ó ní ìbùkún, kí ìwọ ó sì máa yọ̀ nínú aya ìgbà èwe rẹ. Abo àgbọ̀nrín tó dára, ìgalà tí ó wuni jọjọ, jẹ́ kí ọmú rẹ̀ kí ó máa fi ayọ̀ fún ọ nígbà gbogbo, kí o sì máa yọ̀ nínú ìfẹ́ rẹ̀ nígbàkígbà. Ọmọ mi, èéṣe tí ìwọ fi máa yọ̀ nínú ìfẹ́ obìnrin panṣágà, tí ìwọ ó sì fi dì mọ́ ìyàwó ẹlòmíràn? Nítorí ọ̀nà ènìyàn kò fi ara sìn rárá fún Olúwa, ó sì ń gbé gbogbo ọ̀nà rẹ̀ yẹ̀wò. Ìwà búburú ènìyàn búburú ni yóò mú kó bọ́ sínú okùn, okùn ẹ̀ṣẹ̀ ara rẹ̀ yóò sì dìímú. Yóò kú ní àìgba ẹ̀kọ́, ìwà òmùgọ̀ ara rẹ̀ yóò sì mú kí ó máa ṣìnà kiri.